Africa Content TV. ẹ tún máa bá mi fàájú àrùn lọ́wọ́ o Àyìndé Adé mi tó ń jẹ́ Wàsíù Àyìndé Adé mi ọmọ pọ̀ láwọn Àyìndé Adé Wàsíù mi wọ́n lára ìyá fẹ́rẹ́fẹ́ o ọlọ́run ọba tó ń fún ni lálàáfíà abamijogún àlàáfíà fún Àyìndé Wàsíù mi dé wálé o èmi national chairman ni mo ṣàdúrà fún Àyìndé Wàsíù wípé kọ́lọ́run ọba kò fún lálàáfíà Àyìndé Adé Wàsíù mi Àyìndé Wàsíù mi Àyìndé Wàsíù mi ẹ mọ̀ pé mo ti dàgbà lágbà mo ti dàgbà lágbà. ìgbà tí mo ti di national chairman yẹn mo ti dàgbà náà nù nítorí náà àtọmọdé pẹ̀lú ẹgbà wo àtọ̀rẹ́ àtọ̀ta gbogbo apáta kájọ máa ṣe ni kájọ máa wá lọ síwájú ara wa. Wàsíù Àyìndé ọlọ́run rákọ mi bí ò pé kó kú. òdìgbò fàyè ti gbọ́. ṣẹ́kiri báyìí ìjà ò dá eré ló yẹ ká jọ ṣe ìjà ò dá eré ló yẹ ká jọ ṣe ìjà ń bani lórúkọ jẹ́ ó dẹ̀ ń bani lórúkọ dà ó kúkúrú ò dá fàlàkókò. oríṣi ló bíke orí bíke tó ń kọrin oríṣiríṣi tó ń pèdè orí màrìmàdé tó ń kọrin tó mọ́ gbọ́wọ́ oníṣìwọ́ náà bá dé ló máa lọ gbé ká fújì mo gbójú mo gbóòdùn òràn rárá mo gbójú mo gbóòdùn òràn rárá my friend mo gbójú mo gbóòdùn òràn o àfẹnitọ́ lọ́hùn bá ẹkún lórí ó yẹ lọ́hùn tó fún ẹgbẹ́ ẹkún lórí ó yẹ lọ́hùn tó fún ẹgbẹ́ ẹni ọlọ́hùn ó bá fún o ẹkún lórí ó yẹ lọ́hùn tó fún ẹgbẹ́. At the same time ẹ̀bùn nírú ó yẹ lọ́hùn tó ní ká nírú ẹ̀bùn nírú ó yẹ lọ́hùn tó ní ká nírú irú bẹ́ẹ̀ lórí mi irú wà nísàlẹ̀ ẹ̀bùn nírú ó yẹ lọ́hùn tó ní ká nírú irú bẹ́ẹ̀ lẹ́sẹ̀ mi irú wà lábíyá ẹ̀bùn nírú ó yẹ lọ́hùn tó ní ká nírú ẹ̀wúrọ̀. ṣẹ́ra wọn tí ò ní irun orí àwọn yẹn lógoloto. àwọn bíi báyọ̀ wa àwọn yẹn lógoloto. bí ajíire ni àwọn yẹn lógoloto. àwọn tí ò ní irun orí àwọn yẹn lógoloto. tí ò ní irun orí àwọn yẹn lógoloto. wọ́n á lọ bẹ́ẹ̀ àwọn yẹn lógoloto. ẹ jọ̀wọ́ Àbáàsì Àkàndé mo ti di kú báyẹyẹ ẹkún Àkàndé ó sì dánmọ́ kú tí kú ó gbọ́dọ̀ pa mo dánmọ́ àrùn ó gbọ́dọ̀ ṣe mo dánmọ́ òfò ó gbọ́dọ̀ ṣe mo tún ti dánmọ́ owó ó gbọ́dọ̀ wọ́n mo fi gbogbo ẹ̀ mo fi jọba Adéyẹmí àwa ti gbé wọn ò wọ́n fi ẹ̀ gẹ́gẹ́ bí gbá máfíà sì gbé wọn ò wọ́n kẹ́kẹ́. Àkàndé bàyí máa dé ó yẹ máa gbọ́ bí tábà tí tá a máa ń tọ̀ ní tábà tí tá a máa ń tọ̀ ní tábà tá a bá a tọ̀ ó ti dá mi lójú.